Yorùbá ló ní fújà, Yorùbá ló lóge. Àwa la ní ká múra kó yẹ ni, ká wọṣọ kó yé èèyàn, kí ọmọkùnrin wọ ṣòkòtò pẹ̀lú dàńṣíkí tàbí agbádá, kó dé fìlà rẹ̀ sí apá ọ̀tún tó bá sì jẹ́ àpọ́n, tàbí kó dé sápá òsì tó bá ti láya tí ó fapá ọ̀tún ṣìgẹ̀. Kí ọmọbìnrin wọ ìró àti bùbá pẹ̀lú ìlẹ̀kẹ̀ ọrùn eléyìí tó ṣe rẹ́gí, ẹ rí i pé yóò wù ní púpọ̀. Àwa ọ̀dọ́ òde yìí, kí ló dé tá a wá fẹ́ sọ àṣà wa nù tó jẹ́ páṣọ aláṣọ lọ̀gá wa ń dà bora? Ẹ jẹ́ á máa fi kọ́ àwọn ọmọ wa náà pé aṣọ ìbílẹ̀ wọn òun ló wuyì jù, òun ló rẹwà jù. Aṣọ Yorùbá yìí ṣe tá a fi lọ yàwòrán fún ọjọ́ ìbí nìkan. Aṣọ Yorùbá yìí ṣe aṣọ tá à ń wọ̀ ní ọjọ́ ìgbéyàwó wa nìkan. Àṣà alẹ̀ wa ni. Aṣọ tó yẹ ká máa wọ̀ lójoojúmọ́ ni, torí Yorùbá ló láṣà. Yorùbá ló ní ìmúra, àṣà wa, ẹ̀dá wa.